ó ṣe làbọ́rọ̀ làbọ̀ ẹ̀bọ̀ ṣiṣẹ́ ẹ jẹ́ ká wo If you fídíò have àti cough or sore throat, get this hard water, and this is how you use it. You take 2 spoons of this, put it in a warm water. Yes, just small quantity of warm water. Then you put a tablespoon of honey, stir it together, mix it together, then take it, and inshallah rahman, the sore throat and cough low. Allahumma la sẹ̀rẹ̀ mẹ́rìndínmá Muhammadu. Ẹ̀yin mùsùlùmí àǹtí wa yìí ṣé rí ẹ̀yin èèyàn wa, ẹ má jẹ́ kán fi Allah lọ́ nǹkan kan mọ́ yín lọ́wọ́. Omi lásán tó bá ń wúkọ́ jù wọ́n ní drink water. Omi lásán is an element tó máa ṣiṣẹ́. Àwọn bàbá máa sọ pé ewé tí ò jẹ́ oògùn tí ò jẹ́ ewé ẹ̀ lókù kan. Ò bá Allah water aṣálà lómi ni, ṣé àwọn Saudi ṣán lómi ni? Ò bá ń wúkọ́ lásán tó ń lá oyin lásán ṣe máa dúró thousands nǹkan tó ń ṣiṣẹ́ fún ni. Ẹyẹ ń parọ́ fún wa mọ́ náà, gbogbo nǹkan lẹ́ máa lọ́mọ Allah, lẹ́ máa lọ́mọ ànábì, lẹ́ máa lọ́mọ lẹ́sẹ̀. Ṣé tẹ́lẹ̀ téèyàn bá ń wúkọ́ kò yẹ kó mọ̀ pé òun kó yẹ kó mu omi? Èèyàn tó bá ń wúkọ́ kò yẹ kó yẹ tóun bá lóyin lé kóun la, tóun bá ní tọ́mtọ́m lé kóun máa la, kóun máa jẹ orógbó kò mọ̀. Allah ló ṣẹ̀ fẹ́ sọ fún. Allah tó mọ ìwòsàn tí ara èèyàn bá já yẹn. Ìgbà tí Rasulullah jẹ májèlé, kò ṣe sọ fún. Ẹ wò ẹjá ka àdìtì yìí. Rasulullah ẹ̀yin ṣé ó mọ mẹ́sìn ni? Rasulullah tó ní kẹ́ máa jẹ èso date, ó lẹ́ni tó bá jẹ èso date 7 léde, ó ní májèlé ò ní pa. Ṣùgbọ́n májèlé ló padà pa Rasulullah. Ẹ wò náà, ẹjá ka àdìtì yìí. Ó ní Aisha, I still feel the pain from the food I ate in Kaiba. Ó ní Aisha narrate, Ànábì narrate fún pé òun sì ń jẹ̀rora oúnjẹ tó ń jẹ. Ànábì àti Allah wọ́n ṣe fún ní rẹ́mẹ́dì kó tó yẹ pé májèlé pàdánù. Ẹ dẹ̀ máa parọ́ fún wa, kí ló dé? Ẹ yẹn ń parọ́ fún wa mọ́ náà. Stop it. Stop.